Hello, my people. Oh, how na dey? This is Maureen Gist TV. My people. Lizzy Anjorin don come out for Baba Asa. My people. Now, know say I just post video yesterday evening concerning Lizzy and Baba Asa gbege court gbege matter. So, Lizzy now don come reply Baba Asa. Don come for am. Make una lis ten to this. All wetin Lizzy go talk inside this video wey be say I wan play. In case e be say you never subscribe to my channel, abeg make you hit the subscribe button o, make you click the bell notification. For all my returning subscribers, say una do well. Oya o, make una lis ten to this video. Good afternoon. Oh, sorry, good evening. Good evening, beautiful people. Today is Saturday, 21st of August. 21st of August, Saturday. A fẹ́ sọ̀rọ̀ nípa Yatni Joel Oyatoye Olaniyi tí ó ń bẹ́ kiri lórí social media recently. Joel Oyatoye Olaniyi, mo mention orúkọ ẹ̀ rí. I think first time tí mo ma mention ẹ̀ lélẹ̀. Nígbà tí mo ṣe show ní 30th of January, I said Froster Winnipeg. A jẹ́ pé o mọ̀ pé Froster ni ẹ́. Mo rí social media bíi pé nǹkan tí everybody tó bá ti ṣèkà tó máa sá wá bó máa lẹ́yìn. Tó bá jẹ́ pé ìkà ló yàn láàyò tó wá ń sá wá sí social media. Because social media tẹ́ ń wò yẹn kò dé court. Ó ní ó lọ gbé mi lọ sí court. On what basis ló gbé mi lọ sí court? Ó gbé mi lọ sí court fún defamation. Mo díẹ̀ Joel, mo challenge ẹ kó post ẹ tí ó bá ṣe defamation. Ló fi gbé mi lọ sí court. Defamation lórí pé ó jẹ mí lówó, ó yáwó lọ́wọ́ mi, ó bẹ̀ mí kí wá ṣiṣẹ́ fún ẹ pé tó bá ṣe tó máa sanwó fún mi. Tí ẹ̀rí dẹ̀ wà. Mo gbé ẹ lọ sí station. A sún ẹ sí court, àárí ẹ ó sá lọ. Wọ́n ní kó lọ mú ṣọtí ẹ, wọ́n ní ṣọtí ẹ ti sá lọ sí London. Ó wá sá wá sí social media. Ó mọ kan tó ló charge mi ní 10 million ni mo rí, ẹ̀yin èèyàn ẹ wò. 10 million ni mo kọ́kọ́ rí. So lẹ́ni nsìn 30 million ló tún jẹ́, wàláhì kó jẹ́ 100 million. Níbo lẹ ti defame ẹ? Agbára Ọlọ́run ká. Ṣé dárúkọ ẹ ni? Nǹkan tí ò yẹ nípa business ni wípé tó bá ń ṣe òwò fọkàn play wá in any business. Wá dẹ̀ ṣe àtúnṣe. Bí mo ṣe ń ta ilẹ̀ fún àwọn èèyàn, mo ti sọ fún yín ilẹ̀ yìí o, ọmọ onílé ò ní dá yín láàmú o. Ẹ wá ń kọ́lé lọ, ọmọ onílé wá dá yín láàmú. Ẹ wá pè mí pé Lizzy Anjorin. Ṣé bó ti sọ pé ọmọ onílé ò ní dá wá láàmú kí n wá gbé yín lọ sí court fún defamation. Ṣé rí pé nìyẹn ti ní mental. Mental original power. Ó gba owó, Aliu wà ń bẹ̀ kò lè travel out mọ́. Ọmọ yìí tí ń jẹ́ Sulaiman ó wà ń bẹ̀. Ọpẹ́ ó wà ń bẹ̀. A lot of people ó gba owó lọ́wọ́ wọn. Yatni gbogbo wọn rí application not found. Application not found. Ó dẹ̀ ń parọ́ pé àkáǹtì ẹ kọ́ ni ó fi gbowó. Zenith account yẹn ń kọ́ tó fi gbowó. Àtọ̀dọ̀ PE tó fi gbowó. Ṣé ẹ̀rí kọ́ nìyẹn, evidence kọ́ nìyẹn? Ṣé o mọ̀ pé láti 2018 àbí 2019 mi ò sọ̀rọ̀, mi ò sọ nǹkan kan. Ìwọ ló gbé wèrè orí ẹ dé. Fúnra rẹ̀ ló fẹ̀dí ara ẹ̀. Sórí gbogbo pọ́ǹchì igbá dìsán tó ń lọ yẹn kó wo tèmi lè bá pọ̀ ni. Kò sórí tẹ bá gbé mi lọ sí íńtánẹ́ẹ̀tì àlùbáríkà ni òkìkí ni. Òkìkí Wọlé Ọlá ni òun lèmi fi ń tajà. But nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé as a business person níyì ṣé o mọ̀ pé kọ́kọ́ gbé lọ́ọ̀yà lọ́kọ̀ọ́kọ́ wá nígbà tí lọ́ọ̀yà yẹn gbọ́ sáìdì wa ó ní kó wá bẹ̀ wá pé rubbish ló ń sọ pé ò ní case ó gbowó lọ́wọ́ àwọn èèyàn ó ló fẹ́ ṣe visa fún wọn. Nígbà tí mo ṣe show ní 30th of January yẹn àwọn ti Canada ń testify àwọn èèyàn lọ wo show mi ní January 30th tí mo ṣe show ẹ lọ wo àwọn ti Canada ní pé ìṣú pé bọ̀bọ̀ ìgbó lọ́wọ́ àwọn wa
àwọn ti Ìbàdàn náà ń pè mí gbogbo lọ́wọ́ àwọn sórí fọkọ̀ máa wà nínú business. This is all you need to do. Tí fọkọ̀ bá ti wà wàá dúró tán wàá ṣe àjò ó wá lọ sue mi fún defamation to silence me, just to silence me fún defamation tó dẹ̀ jẹ́ mí ní times 3 owó no tó bá yẹ kó di 30 million ẹ lọ dúró sí times 10 owó tó jẹ́ mí nìyẹn. But nísìn mo tún rí inú paper ọ̀tọ̀ ní nǹkan tí mo rí inú defamation tó gbé wá ọ̀tọ̀ ní nǹkan tí mo rí kiri lórí paper àwọn paper yẹn náà àfaragbá gbogbo àjọ máa wọ́ra wa ni. Sórí téèyàn bá ń ṣe òwò kò sí nǹkan tí fọkọ̀pù lè sí tó bá ti ń ṣe òwò tó bá ti ń ṣe káràkátà fọkọ̀pù lè wà but ability to carry people along kò dẹ̀ ṣẹ̀tọ́ àyà mi ó da gbogbo àwọn tí wọ́n rí application wọn yìí kí ni ká ṣe fún wọn ṣé ká ṣe kó tiẹ̀ wá máa tàn wọ́n kó tiẹ̀ wá sọ fún mi pé alájà ok ṣe kàn fìyè báyìí lẹ̀ ká ṣe gbogbo àwọn tó dúró tiẹ̀ sí tó ń promise ní Canada ó sọ fún wọn wípé fraud card tó lò fún èmi ó wà lórí orúkọ ẹ ní Canada kò sí application tó lè gbé wọlé wọn ò ní fún wọn visa àwọn ọmọ tí ó dẹ̀ gbowó lọ́wọ́ wọn ní ìkí àtẹ̀mí àti ṣèlú mi fún wọn wọ́n ní fraud alert wà lórí orúkọ wọn wàá sanwó àwọn ọmọ yìí wàá dẹ̀ ṣe visa yẹn ogún wọn ni at least nínú wọn èyí tó yá owó làpọ̀ wà ń bẹ̀ tí mo mọ̀ èyí tó lose iṣẹ́ wà nínú wọn tó yáwó níbi iṣẹ́ wọn ó wá sáré gbé mi lọ sí court ó tiẹ̀ tún kẹ́lẹ̀ bá mọ bí tí wọ́n bọ̀ ìburú like tó dájú yọ wo ìkànnì ẹ̀ ó dẹ̀ ti gbó nínú iṣẹ́ jìbìtì tó fi lè gbọ́gbọ́n pé ẹni tó jẹ lówó tó lo jàǹbá fún kó gbé lọ sí high court àwọn tẹ́mi gbé lọ sí court sí mi ò rí wọn rí mi ò mọ̀ wọ́n rí àjọṣe business rí wọ́n dìdí ń ṣe kéèsì mi wọ́n lọ ṣe part 1 to 1 billion mo gbé wọn lọ mo dẹ̀ jàre wọn because wọ́n ṣe fídíò wọ́n sọ̀rọ̀ wọ́n dárúkọ mi wọ́n purọ́ mọ́ mi wọ́n ṣe oríṣiríṣi that one is a different case tó bá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó yẹ pé mo ti bá wọn ṣe business rí àbí mo jẹ wọ́n lówó mo wá gbé wọn lọ sí court is another ball game adájọ́ kì í ṣe wèrè. tó o bá ṣe kí ló ń sá kiri fún. tó o bá ṣe kí ló ń sá kiri fún. Àsùnbàdàn lẹ́nu Àsòṣogbo lọ́la. Wàásùbàdàn lẹ́nu Wàásòṣogbo lọ́la kí ló ń sá kiri fún àwọn pípù tó jẹ lówó ò mọ mí ní wọ́n kí tó lè tó yìí nídìí business ìtumọ̀ ẹni pé mò ń ṣe dáadáa. ẹ gbà mí ẹ ṣé o àwọn ọmọ tó gbó lówó wọn ló competition against ẹ o not me o èmi kọ́ o wàláì tàláì àwọn ọmọ tó gba owó lọ́wọ́ wọn tó jẹ ní gbèsè ló ń lé ẹ kiri kì í ṣe mi ṣòro wo tèmi o máa kó wá fún mi lórí ìjókòó máa gba owó mi ẹ sà mò ń gbọ́ ẹ jọ̀ọ́ bá mi lówó ẹ èmi ò lé ẹ èmi kàn mú lé ẹ àwọn ọmọ wo àwọn ọmọ ẹ ti fẹ́ ṣe visa fraud alert ó wà lórí because ike fraud ló fi ń ra visa fee tó oníjìbìtì nìyẹn kò dáa sórí jìbìtì tó wá ń wù yẹn ó yẹ kó ní ìwà pẹ̀lú ẹ̀ mi ò gbọ́ rí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ gbà mí ẹ rọra ràn àwọn èèyàn lọ́wọ́ o ẹ rọra ṣe nǹkan pẹ̀lú àwọn èèyàn o èèyàn jẹ mí lówó ó lu jìbìtì fún àwọn tí mo kó fún ó lu jìbìtì fún àwọn tí mo kó fún ó wá gbé wa lọ sí high court fún defamation 10 million naira ló ní san àbí mo tún ṣe nínú pépà lẹ́yìn tó di 30 million wàhálà ìkó pé 100 million ọlọ́run á san ọlọ́run ni torí mi ò ṣe jìbìtì èèyàn kan sọ pé àmẹ́ tó ń sòótọ́ ṣé ọjọ́ rẹ̀ bí àná tó gbá kúbẹ́kúbẹ́ tó ẹjọ́ ṣàánú mi ò léèyàn tó ń sọ pé kó ṣàánú ẹ kí bẹ́ẹ̀ kérò wà mo dẹ̀ kérò fún ẹ ó dẹ̀ lu wọ́n jìbìtì kò dáa wàláì kò dáa ó ní kí n daṣọ àṣì sórí business is not about today business is about tomorrow bó ṣe ń sá kiri yẹn àwọn tó lọ fẹjọ́ ẹ̀sùn á mú ẹ àti wọ àti ṣọ tí ẹ tẹ̀ ń sá kiri kí ló tẹ̀ ṣe wá sí police station kí ló tẹ̀ tó o bá jẹ̀bi tó o bá jalè ó burú o ó gbé mi lọ high court mo lọ bímọ láti jọjọ gbìyànjú ló mọ̀ pé mo lọ bímọ mo dẹ̀ ti dẹ́nsìn ẹ mú ìwé yín wá lórí èlò ló bíìlì mi àwa máa sun ṣùgbọ́n gbèsè tiwa wàá san because èmi ń travel ó tún gbọ́ sọ pé ìyálàyẹ ẹ wo ló wọ Canada rí ẹ̀yin èèyàn ẹ bá mi sọ fún bọ̀bọ́ yìí pé kán tó bí ni mo ti ń travel káàkiri àgbáyé kán tó bí ẹni mo ti ń travel káàkiri gbogbo àgbáyé kán tó wo èmi tó ń wo yẹyẹ ni mí àwọn èèyàn mọ̀ pé mo fojú mo travel jù láyé. olóṣè ààrẹ o
visa launch ló fi wọ Canada o. Báwo ni wọ́n ṣe mọ̀. Mo gbá research ẹ̀. Visa launch ló fi. Sórí wàá sanwó wọn èmi ò kì í ṣàbòsí ìtúrò ẹni mi ṣe ṣàǹbásẹ́dọ̀ àwọn èèyàn torí wàhálà báyìí ni kí má lọ ṣàǹbásẹ́dọ̀ kan má lọ kó sọ́wọ́ torí èmi làwọn èèyàn máa fà àwọn ọmọ ọlọ́mọ tó lù ń jìbìtì ọrùn mi náà ń ké sí omi sọ pé ẹnikẹ́ni tí kí lorúkọ ẹ̀ Yatni Ọyátóyè Ọláníyì Joel Ọyátóyè tó bá jẹ lówó tó ṣe fraud visa fún yín ẹ jáde nísìn ọ̀kẹ́ dákẹ́ for life kẹ́nìbọ̀dì má pè mí mọ́. Àmì o èèyàn kan ní Ọlọ́run á gbé mi lékè gba àwọn ọ̀tá mi àmì o oore ni mo ti gbọ́n ẹ̀yin olólùfẹ́ mi warriors mo ṣèlérí fún yín pé tí gbogbo wàhálà ìbá ti kúrò lẹ̀ mo ṣèlérí pé kò ní sí wàhálà kankan mọ́ láìda mo ṣèlérí fún yín nítorí pé lára nǹkan tó ń fa wàhálà òun ni humility àti ìrànlọ́wọ́ tó bá ti jẹ́dá tó fẹ́ káwọn èèyàn ga ó máa kó sí wàhálà ni mo ṣèlérí fún yín pé gbogbo nǹkan tí mo mú gbogbo ẹ̀yin warriors go through with time ni ó máa lọ ṣe rí lẹ́yìn eléyìí nígbà tí ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ń báyàn ṣe mi ń kọjá àyè mi mo dẹ̀ ti padà sí báyìí Ọlọ́run á gbé mi Ọlọ́run á gbé gbogbo wa lékè. àti olórí jẹ tu ẹ̀hún tó mú wá lọ́jọ́ náà lánàá ọmọ dáadáa ní ìgbà kan. ó ṣèkà fún lédi yẹn náà o ó ṣèkà fún lédi gẹ́ẹ̀ tó mú wáyé ó ṣèkà fún gẹ́ẹ̀ yẹn o because mo bá gẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ ó ṣèkà fún gẹ́ẹ̀ yẹn náà àdéhùn tó ṣe fún gẹ́ẹ̀ yẹn kò múṣẹ so má jẹ́ ká sọ̀rọ̀ so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ lórí social media ẹ má ti paṣẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ má ti paṣẹ ṣe kíni ẹ má gbẹ̀ṣẹ̀ ẹ má fi ba yára yín jẹ́ ẹ wo àwọn ẹ̀rí rẹ̀ ẹ jẹ́ ń fẹ̀rí hàn yín Ọlọ́run kò nírọ́ ẹ jẹ́ ń fẹ̀rí hàn yín. ọmọ Nàìjíríà ẹ gbà ṣé ọmọ Nàìjíríà ló bá gbowó. ẹni ẹ imagine ó ní ọmọ Nàìjíríà ẹ gbà òun ṣẹ́yìn lẹ bá gbowó ṣé ẹ mọ̀ gbà tó ń gbowó sàkáùntì ẹ̀ ó ń gbà sí ti PA ó ń gbowó lọ́wọ́ ó ń gba nǹkan lọ́wọ́ ó ń gba oríṣiríṣi lọ́wọ́ wa ṣé ẹ wà ń bẹ̀ gbogbo ilẹ̀ rí mo ṣiṣẹ́ fún bọ̀bọ̀ yìí ní Winnipeg ó tún lò léèyàn mo bẹ́ẹ̀ kó èèyàn jọ ní Toronto àǹtí Tóyìn tó wà ní Toronto ó lè testify mi ló bá kó èèyàn wá o bọ̀bọ̀ yìí ò dẹ̀ fún mi ní 1,000 ní gbogbo nǹkan tó gbà lọ́wọ́ mi ẹ jọ ẹ̀yin èèyàn evidence rèé ẹ wò n tó defamation because ó lóun gbé mi lọ sí court ẹ wò ẹ jọ nítorí Ọlọ́run ẹ bá mi wò nǹkan tó gbé mi lọ fún rèé ẹ wò kí lẹ rí ṣe rí dáadáa ṣe pé defamation ni ẹ wò ṣe ti rí defamation ni ẹ wò ẹ jọ ẹ bá mi ka kínní mo ti post ẹ lẹ́ẹ̀kan bọ̀ kò yí àwọn èèyàn ẹ wo nǹkan tẹ́ni kọ ẹ wo dáadáa ẹ ti rákàn tó fi gbó lọ́wọ́ wa ẹ wo ẹ wà kàn tó fi gbó lọ́wọ́ wa ṣe ti rí ṣe rí ẹ jọ ṣe rí ṣe ti rákàn tó fi gbowó ṣe ti rí o ṣe ti rí ẹ wo nǹkan tí kínní yẹn ń sọ fáwọn èèyàn ẹ jẹ́ bá yín bòde lè àwọn tó ṣe físà fún bá mi pé ọmọ yìí ọmọ Ìbàdàn yìí ẹ wò kílẹ̀ rí tó ṣẹlẹ̀ yìí track your application ẹ wò sàlẹ̀ ó ní user not found ẹ jẹ́ ń bòde ó ń dànù no record fund òun rè ẹ wò no record fund ṣe ti rí nǹkan tó ṣe fún wa ẹ ti rí nǹkan tó ṣe fún wa ṣe ti rí nǹkan tó ṣe fún wa ẹ wò mi ò dẹ̀ lè jẹ́ kí tọmọ ọlọ́mọ bàjẹ́ torí mo fẹ́ jèrè ọmọ tèmi ṣe rí èmi wọ́n ti fún èmi ní penalty èmi ti sọ because wọ́n rí físà tó pọ̀ lórí péjì tèmi tó pọ̀ gan bẹ́ẹ̀ mi ṣe ń wọ Canada ń jọ ibà wọ́n mú mi lẹ̀ ni kọ́ ló ń ṣàánú mi wọ́n yé mú mi lẹ̀ kọ́ ló ń ṣàánú kọ́ ló ń gbà mí lọ́wọ́ àwọn tí mi ò ṣẹ̀ tí mi ò rò tí wọ́n ń ṣèkà fún mi ẹjọ́ sà ẹjọ́ sà ẹ má bínú ẹjọ́ mi ní fẹ́ ṣe tán sà kọ́ ló ń gbà mí lọ́wọ́ àwọn ta ló ń pè wọlé ẹjọ́ máa decline for now kọ́ ló ń gbà mí lọ́wọ́ àwọn tí mi ò robi sí tó ń robi sí mi ẹlẹ́ṣẹ̀ ń ságbà tí a kò lè ìgbà tó máa lù wá jìbìtì kò kí wọ́n mọ̀ ó wá súnmọ́ mi wá ń dọ̀bálẹ̀ ó pọ̀ ọmọ Nàìjíríà ó wá lù wá jìbìtì tán tóró ti mọ̀ pa venue tó máa fi ń polongo Lizzy ẹ rí i pé bọ́n yẹn ń polongo mi ni mò ń lọ sókè sí wọ́n ṣe ń polongo mi ni mò ń ṣoríire sí torí pé inú dáadáa mi òun ló ń gbé mi lékè níyì kò dáa ó dẹ̀ rọ́ ti jọ́ tó sọ pé kí n kó àwọn èèyàn fún ẹ ó dẹ̀ ṣàánú ìpínlẹ̀ àbíyamọ àwọn ọmọ yìí ò ní èèyàn èmi àti ẹ wà láìtàláì anywhere ṣòro tó bá ti kúrò ní high court tán ṣó ń gbọ́ mi lọ sí any court in the world wàá ṣe visa àwọn ọmọ yẹn kí ni fraud card tó lò yẹn wàláì wàá rectify yẹn torí pé a ti gbé àwọn ọmọ ẹ wọ another country wọ́n dẹ̀ ń ṣe fraud alert
torí ike fraud tó fi ra visa fún wọn. lára àwọn tó gbé lọ́wọ́ ẹ̀gbọ́n ló pè wọlé. ok ẹ wo ṣẹ́rí ẹ wo ọlọ́run ṣeun lára àwọn tó gbé lọ́wọ́ ok àbúrò báwo ni. fine man ẹ kú ẹ̀lẹ́ ma. ṣé o ti rí publication o ti rí nǹkan tí àwọn paper ń sọ. ó bí mo kàn wá wò pé ẹjọ́ kí ni nǹkan náà gangan náà kí ni wọ́n sì ìmọ̀ kókó nǹkan tẹ́ ẹ ṣe fún máa yí tẹ́ fi dìsáàbù gbogbo ìbú báyìí. jọ ń torí ọlọ́run ṣé ìwọ ti rí físà tí ẹ ṣe lẹ́yìn ìgbà tó ṣèkà fún ẹ. àárí ṣe láti ìgbà yẹn tí wọ́n sọ pé everybody ti ní issue láti wọ Canada. so everybody dey keep you sọ kankan kí gbogbo sọ kankan fún wa ni. ṣe ti gbọ́. sọ kankan fún wa ó dídí nǹkan ti ṣẹlẹ̀ láti bí 3 years ago kẹ́tọ́ pọ̀ kankan lẹ́nu yín ìgbà tí ẹni tó fẹjọ́ yín sùn wípé ẹ̀ ń ṣèbàjẹ́ òun. ó ní mò ń ṣèbàjẹ́ òun. ẹ̀ ń ṣèbàjẹ́ òun ló sì wá ní come to think of it. mo ní ẹni tó sọ pé ó ṣèbàjẹ́ yìí àwọn tá a súnmọ́ gẹ́gẹ́ àmọ́ kankan nípa. èèyàn kan sọ pé go and pick the agent not agent we can't pick any agent we don't know the agent we don't know the agent and we did not pay into agent's account we pay into Ọláníyì Ọ̀yátóyè's account we don't know any agent bí káàdì kẹ́ńsìn kó lọ talẹ̀ fake èmi ni mò ń ṣèpolówó èmi ni mo ní company àrí èmi lẹ máa mú kọ́ lọ́ má jẹ rírú ẹ̀ láyé mi kò sí ìtókan àmọ́ agent rí nǹkan tí mo kàn mọ̀ ni pé ó rán agent ẹ wá gba cash lọ́wọ́ tèmi tẹ bá lọ́wọ́ post mi lọ́ndì 30 ẹ máa rí kéèsì yẹn níbẹ̀ tí mo pe bọ̀bọ́ ẹ wọlé tí bọ̀bọ́ ẹ dẹ̀ confam òun ló máa produce agent àwọn ọmọ agent rí ẹ̀yin èèyàn ẹ gbà míì òun ló máa produce agent ó ti gbá àwọn èèyàn ó ti bà yé àwọn èèyàn jẹ́ gbogbo àwọn ọmọ yìí sìn wọ́n fẹ́ lọ America wọ́n fẹ́ lọ US wọn ò lè lọ mọ́ because there is fraud alert lórí orúkọ wọn so ibo ni mo gbà jẹ̀bi ẹ má jẹ́ ká ṣàbòsí gbogbo wa la fẹ́ jèrè ọmọ o tẹ bá fi àbòsí sí ọ̀rọ̀ yẹn consider àwọn ọmọ ọlọ́mọ tí life wọn wà at stake sí kéèsì yìí ẹ consider o ẹ má yẹ ká wà bias o lára wọn ló wà lórí ikọ̀ yìí o kí lórúkọ bọ̀bọ̀ di ọ̀dà wọn yẹn ó lose iṣẹ́ lẹ́kọ̀ọ́ because owó tó kó fún Níyì company ló ti yá owó kò dẹ̀ rí gbà. bọ̀bọ̀ yẹn lose iṣẹ́. ẹni yìí àǹtí yìí dẹ̀rẹ̀ gbogbo wọn mọ àwọn ìgbìyànjú tí àǹtí yìí ṣe àwọn ìgbìyànjú tí àǹtí yìí ṣe lórí ọ̀rọ̀ yìí. ṣẹ́gbọ́n. gbogbo nǹkan tí àǹtí yìí ṣe àǹtí yìí ò gbogbo tí wọ́n fojú winá ní Canada wọ́n ò sọ fẹ́ nìkankan nínú wa wọ́n ṣe àsọpẹ́ bí ti wìrì ọ̀rọ̀ àìsí ni. àwọn jẹ́ kó. a ti rìpọ́ọ̀tù ẹ̀fọ́ ọlọ́pàá ó sá lọ ni ó sá lọ wọ́n kọ́kọ́ mú ó lóun àpadà wà òun àti ṣọtí ẹ̀ sá lọ up till now ẹ mọ̀ ó mọ̀ nǹkan tó dùn mí Aliu ní Nàìjíríà ẹ̀yin ọmọ Nàìjíríà ti gbọ́ngbọ́n pé kẹ́ lọ lu jìbìtì kẹ́dẹ̀ sáré gbé ẹni tẹ́ lu jìbìtì lọ sí high court fún defamation ẹ̀dẹ̀ fẹ́ kí Nàìjíríà ṣé Buhari ló ṣe lè ṣé Buhari rè ìdíwọ́ tó yẹ kó o pè mo pè é kò tí ì gbé fóònù mi a ló sá lọ ní hall ní Toronto ó sá lọ ní ọ̀dọ̀ lámì orí a pé pípé even owó tó yá lọ́wọ́ mi bá mi gbé owó mi kí n tẹ̀ fi ṣe nǹkan gidi kò gbé aago wá dọ́là tó bá pè mo lè kówó mi ilẹ̀ ká fi kọ́ ké fi rectify kínní kò dá o kò dá ẹ̀yin ọmọ Nàìjíríà kò dá o nǹkan táwọn èèyàn wá ṣe ń ṣe yìí ẹ lọ ṣe ìkà ẹ ti gbàgbé pé wọ́n sáré wá sí social media ò lè solve nǹkan kan wàhálà ẹ pariwo èèyàn irú àwa ń sin òkìkí la fi ní oríire la fi ṣàlùbáríkà la fi ṣe tó bá jẹ́ pé ìbàjẹ́ ń pààyàn ni kò yẹ kí èmi yìí rí oúnjẹ jẹ mọ́ bó ẹni pé bẹ́ẹ̀ ṣe ń ṣèbàjẹ́ mi òun ni mò ń lọ sókè nítorí pé mò ń fi òótọ́ kolè ọ̀rọ̀ mi mò ń fi òótọ́ kò di ẹrù mi mò ń fi òótọ́ ṣe ayé mi tí bá ránṣọ fún yàn nígbà kan ká tó jágbọ́n stone original tí stone ẹ bá gbọ̀n mo máa gbà máa fún yín tuntun ni ẹ bè lọ́wọ́ anybody àfi tó bá kọjá bóyá ó kọjá 2 weeks because ẹ máa ti wọ̀ aṣọ tí bá dé gbà lọ́wọ́ yín báyìí máa fẹ́ lómi ni torí mi ò gbọdọ̀ gbé sórí igbá mọ́ ẹ bè lọ́wọ́ anybody ẹ ló máa ní pé aṣọ ilé òun rà má ní mo ti wọ̀ mi ò ní tà mo ti wọ̀ because ẹ̀yin ò mọ̀ èmi mọ̀ tí n bá ta aṣọ yẹn fún yín mo ti dalẹ̀ ilẹ̀ tí mò ń tà nísìnyí ẹ rí i pé máa ń segregate ẹni eléyìí ní global sea of o eléyìí ò ní o ẹ rí i pé mo máa ń sòótọ́ mi ní purọ́ fún ilẹ̀ tí ò níwèé kí n wá fẹnu yẹran sọ́bẹ̀ fún yín pé ó níwèé kí n wá gba yín pẹ̀lú ogún yín tẹ́ ẹ bá sọ̀rọ̀ ìṣẹ̀dá yín wà ń bẹ̀. inú kan ni mo fi ń jẹ lọ everybody á wò pé bọ́n ṣe ń gang up lé Lizzy lórí tó Lizzy ń lọ sókè inú kan ni
inú lára àwọn tó gbàre o ọmọ yìí náà lè travel mọ́. ẹ wá gborí social media lọ. àmọ́ tó ń dúró ẹ̀ lórí. ẹ wá sá lọ sí orí social media ò ní nǹkan kan ṣe fún èmi but ẹ mọ̀ pé ẹni tó kàn lè jẹ́ ìwọ ó lè jẹ́ pé ẹni tí lára àwọn tí bọ̀bọ̀ ìbáyé wọn jẹ́ yìí ni olùrànlọ́wọ́ títí ẹ wọ́n torí kò kùn ẹ̀ wá wò pé kò kùn ẹ̀ wá máa yọ̀ sí ìpalára wọn ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn kiri láàrin wa tó jẹ́ pé aláàánú ẹ̀ ó ti rí ogun he nbì kankan mọ́ ẹ̀ka láàánú èmi àti ń rí ogun he. àmín. Yetni Joel Ọláníyì ó ń ṣẹ́nu bélébélébélébélé ẹ jẹ́ kí n tiẹ̀ play àwọn nǹkan tó sọ ẹ jẹ́ kí n play àwọn ok ẹ wò another evidence ẹ jẹ́ n fi nǹkan tó sọ lẹ̀ ẹ jẹ́ kí n ẹ wò another evidence ẹ wò bọ̀bọ̀ ẹ kọ́kọ́ lọ kúrò ẹ wò evidence rẹ̀ ẹ wò ó ní the reason for the mi lè ka kínní ẹ wò ẹ ṣáà wò ẹ wò ẹ̀yin èèyàn ẹ wò ń bì báyìí ẹ̀yin ti Facebook ẹ wò kínní ó ń kóná ókè mi ìmọ̀ bóyá ẹ lè rí báyìí ẹ wò mò ń bọ̀ ẹ wò ẹ̀yin ti Facebook ẹ wò báyìí mi ìmọ̀ bóyá ó ń kóná. Only the reason for the debit is because when you apply for your visa on July 23, 2018, you use the credit card for which the owner of the card later on cancelled the transaction for fraud reason. Ó dẹ̀ ló kì í ṣe fraudster ni ẹ̀. Nígbà tó dẹ̀ mú mi lẹ̀ Canada báyìí tó mú ọ̀tá mi lẹ̀ báyìí pé wọ́n máa deport mi pé kí n provide ẹ̀ ó wà níta mi ò dẹ̀ jáde kí n lọ mú ẹ pé ẹ̀wọ̀ ẹni tó ṣiṣẹ́ yẹn rè mo daṣọ àṣírí bù ẹ̀. Wálé bí. Ó ní èèyàn kan ní I cannot pay him 10 million naira kankan. Ọlọ́run ló máa dá ìjọba ló máa dá ìjọba ni. Ó lè bèrè 1 billion but mo mọ̀ pé kò sí ìjọba tó máa rí evidences ta kólẹ̀ yìí. Pẹ̀lú bó ṣe mú mi sílẹ̀ ní Canada pé kí n provide ẹ̀ tí mi ò dẹ̀ provide ẹ̀ ìjọba máa dá sí ẹ̀yin èèyàn wa gbogbo nǹkan tá a bá rí lórí blog kan ní kẹjẹ ká máa ṣe rí blogger mi wà ayé ẹ̀ ti tán ó ti ro rẹ̀ pin òun lẹ ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yẹn ó ti ro rẹ̀ pin àǹtí Àríkẹ́ kí ló ṣẹlẹ̀ kí ló tó ṣe yọ fídíò ọmọ lọ́mọ tí ó fẹ́ jí fúdù ẹ̀ jẹ ni ẹjọ́ bá a yọ ẹjọ́ ẹ̀yin èèyàn mi pápápá là ń ṣe ní pápá bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o ẹ̀yin warriors ṣe ẹ̀ ní dáwó à ń lọ fún defamation ẹjá dáwó Níyì ṣàtúnṣe dá owó wa padà gbèsè tó jẹ ó gbọ́ tó o bá dá padà kó wọ́nú olè wọ́n á mú ẹ àyèmí ò pa fóònù ṣọ́ọ̀bù mi wà ń bẹ̀ yẹn ojoojúmọ́ ni mo wà ní sáìtì gbogbo ìgbà tí mo lọ bímọ òun lọ sí court against mi gbogbo ìgbà tí mo lọ bímọ simply because o fẹ́ dówó tó jẹ wá padà o fẹ́ ṣe visa fún àwọn ọmọ tó bá yé wọn jẹ́ òdẹ̀ bí tiẹ̀ òdẹ̀ bí tiẹ̀ òdẹ̀ bẹ̀rù Ọlọ́run anyway ẹ̀yin èèyàn mi ẹ ṣé mo dúpẹ́ I love you guys.